koko oro ti Olorun fi ran mi si gbogbo aye panpe oro yi de kan eyin obirin pupo pupo iwo obirin to fe jogun ijoba Olorun ke ti ko gboro mi ni akoko yi iwo obirin to sore de panpe ninu aye to fi ma won okunrin to fi ba aye awon okunrin je to fi wo awon okunrin nile emi aimo lo wa ninu e emi esu lo wa ninu e o ti di alabasisepo pelu awon emi aimo iwo obirin to n wo aso to n fi igba aya obirin kan ti o ti so oyun e di panpe to fi ma awon okunrin to fi mu opolo awon okunrin to fi da opolo awon okunrin ru to fi mu okunrin leru to fi waye okunrin le emi aimo lo wa lare iwo obirin to ti so oju e di panpe to n ki golu simu to n lu ti meta merin to n bora to n safikun oju to ti so ori e di panpe to fi mu awon okunrin to fi n ba aye awon okunrin je to fi n da opolo awon okunrin ru emi aimo lo wa ninu e iwo obirin to n wo aso to n sirale to n wo sokoto to n fi ogo obirin han to n wo sokoto to le mo ni bi nylon to ti so idi e di panpe to fi ma awon okunrin to n fi idi re da inu aye ru to n fi idi re banu aye je emi aimo lo wa ninu e gbogbo ohun to n se kamera orun kamera re koda awon angeli n ko ise re sile gboro olorun ninu iwe mimo Romu ori kefa ese iketalelogun nitori iku ni ere ese so n gbo iku ni ere ese ko si nkan ti eniyan se laye ti o ni gba ere gbogbo ohun to n fi aye se ohun to n fi ara se ọjọ kan ọjọ kan wa gbere e gbọrọ ọlọrun iku ni ere ese ọrun apadi ni ere ese aisan ni ere ese ibanujẹ ni ere ese ẹkún ipayin keke ni ere ese to ba jawọ gbogbo ohun to n fa ara ese ẹgun yẹn ma wa sori e to ba ti nọkọ ẹgun yẹn a wa sori ọkọ e to ba ti bimọ ẹgun yẹn a tun wa sori awọn ọmọ rẹ naa mo rọ ẹ iwo obirin to ti so ara ẹ di panpẹ to fi n mu awọn ọkunrin to fi n ba aye awọn ọkunrin jẹ ko tete ronukiwada kiku to de tabi ki jesu to de jesu kristi olohun n bọ kankan ere toun bẹ pẹlu ohun lati san fun olukuluku gẹgẹ bi sọwọ ẹ ti ri bibeli fi wia pe a ti fi lele fun gbogbo eniyan lati ku lẹẹkan ṣoṣo lẹyin iku idajọ lo kan gbọrọ mi nitori iku ni ere ẹsẹ ṣugbọn ẹbun ọfẹ ọlọrun niye ti ko ni pẹkan ninu kristi jesu oluwa inu kristi ni iye ti ko ni pẹkan wa wa faye ẹ fun jesu jesu lo ma le ẹmi aimo ko ninu ẹ ẹmi aimo ti o jẹ ko nitiju ẹmi aimo to ti bọpọlọ ẹ jẹ ẹmi aimo to wa ninu ẹ to fi n ṣe ohun ti o tọ jesu nikan lo le bẹ lẹmi aimo jade ẹmi aimo wọn ma n bọpọlọ yan jẹ ni ẹmi aimo wọn kii jẹ ki yan ni ọgbọn o rọ ẹ o ayé ẹ fún jesu o bẹ lé ẹmi aimo jade jẹ ká wọrọ ọlọrun ẹyin ọkùnrin ẹ gbọrọ yìí o oníwàásù orí keje ẹsẹ kẹrìndínlọgbọn mo sì rí ohun tó kòrò ju ikú lọ ẹsẹ kòrò ju ikú lọ ogbe kógbe ó kòrò ju ikú lọ ara tó ń bó yẹn ó kòrò ju ikú lọ ara ẹ tó fi ń ṣèfẹkúfẹ yẹn ó kòrò ju ikú lọ ẹsẹ kòrò ju ikú lọ mo sì rí ohun tó kòrò ju ikú lọ àní obìnrin tí aya rẹ ṣe ìdẹkùn ẹyin ọkùnrin ẹgbọ páńpẹ ni aya obìnrin ìdè ni aya obìnrin ọkùnrin kọkùnrin tí o bá ṣe ìfẹ ọlọrun o máa wọnú ìdè náà ìwọ náà gbọrọ ọlọrun tí aya rẹ ṣe ìdẹkùn àti àwọn ẹyin ọkùnrin ẹ gbọ àwọn ni àwọn àjèjì obìnrin àwọn ni àwọn obìnrin oníwọkuwọ àwọn ni àwọn obìnrin tó ń waṣọ tó ń ṣíralẹ àwọn ni àwọn obìnrin tó ń wọ ṣòkòtò ìpọ́ndì àwọn ni àwọn obìnrin tó ń dá ìmúlu tí wọ́n ń fi góòlù sí mú nítorí ọkùnrin àwọn ni àwọn obìnrin tó ń lu etí mẹ́ta mẹ́rin nítorí ọkùnrin àwọn ni àwọn obìnrin tó ń ṣe àfikún ojú kán lè fi ojú wọn orí wọn gbé ọkùnrin sínú àwọn àwọn ni wọn àwọn ni wọn ìwọ ọkùnrin tó fẹ́ kó sí súnmọ́ lọ́rùn.
bawo ati owo re bi obara awon ajeju obirin se ni lowo won seke seke lowo won to ba ni Jesu to ba ko si won lowo wa de wa de wa baye eje wa jaye etan ko to tan bawo enikeni ti inu Olorun dun si yo bo lowo re ti inu Olorun ba dun si e ti o beru Olorun to faye e fun Jesu to nsa fun ese to nsa fun awon ajeju obirin ohun lo fi le bo iwo na gboro Olorun eni ti inu Olorun ba dun si okunrin ti inu Olorun ba dun si okunrin to beru Olorun okunrin to ngbegbe aye wa mimo okunrin to ni Jesu okunrin to ka bibeli re okunrin to ngbadua okunrin to ngbawe nikan lo le bo nbe iranse Olorun ti inu Olorun ba dun si ni ko ni ko si panpe awon ajeji obirin akorin ninu ijo to je okunrin ti inu Olorun dun si ni o ni ko si panpe ajeji obirin omo ologo ti inu Olorun dun si ohun nikan ni ko ni ko si panpe ajeji obirin je so fun e ese ma ngba ogbon lo ni ese ma ngba ogbon lo ese ese ma nfi opolo sinu ide ni ese ma nfi opolo sinu ide ti ese ba ti fi opolo e sinu ide oni mo nkan to nse ife ku fe to ba ti fi opolo e sinu ide oni mo nkan to nse gege bi omo Olorun sumo Olorun sumo Olorun fun ire ara re ni to ba se ife ku fe fun ire ara re ni won obirin yi na to ba wo so to nsira le fun ire ara re ni to ba wo so tin fi ogo obirin han fun ara re ni to ba bare je nigba to wa lodo nigba to wa labile ko fun ire ara re ni to ba de bare je fun ibi ara re ni fun wahala ara re ni fun idamu ara re ni o ru eni wakati sumo Olorun ati wa ni bebe opin aye Jesu Christi o fi ye wa pe ti opin ba sumo etile ese ma di pupo ife oloko ma de tutu ese ti di pupo awon emi ayimo ti gode taye e ba sofo to ni Jesu to ki n gbadua to ki n ka bibeli awon emi ayimo wa wo ni awon emi ayimo won a so e di onigbowo fun satani eni to n ba satani sise gege bi omo Olorun Olorun fun ire ara re ni ona abayo iwo okunrin to ti ko sinu panpe ajeji obirin ona abayo kan soso to fi ni bo ohun na ni ko di atunbi ko di atunbi to ba di atunbi ninu Jesu Olorun aran emi mimo sinu aye re emi mimo a ma dari e si di oro Olorun oro Olorun lo funyan ni ogbon ti eniyan fun ni wonu panpe ajeji obirin oro Olorun nikan ni oro Olorun nikan lo funyan logbon to ba di atunbi ninu Jesu ko gba emi mimo ko ma ka bibeli o ni rogbon lo o ni rogbon lo moro e faye fun Jesu ko si igbadun ninu ife kufe igbekun ni ife kufe je ko si igbadun ninu agbere igbekun ni agbere je panpe ni agbere je ko si igbadun ninu panshaga panpe ni panshaga je ko si igbadun ninu sina ki okunrin kan ma ni obirin merin obirin marun ko si igbadun be panpe ni o n ba ya re je ni o n ba ojo ale je ni ife kufe o ma n fa isan ko gbogun ma n fa isan ko gbogun o ma n fa idamu ojo ale o ma n fa soro ojo ale wo Samsoni nasiri Olorun nipesa igbanran o wonu panpe ajeji obirin o wonu panpe ajeji obirin ibe laye e baje si ise iranse bo lowo e omo ologo wa de tin lo lo nipese panpe awon ajeji obirin wo Solomon na eni to bere dada nipese panpe ajeji obirin o padanu aye sorun apadi David Maria anugba o ko to David ri jọbọ Olorun wo ohun na ko si panpe ajeji obirin ogun de wole e ida wole e idamu wole e iwo baba to fe ki idamu wole e to fe ki idamu wa sori awon mo re ona abayo ni pe ko faye e fun Jesu ko ma sa fun agbegbe ti won tin dese ko ma sa fun agbegbe àwọn aṣẹ́wó kó máa sá fún agbègbè táwọn obìnrin ti ń waṣọ burúkú aṣọ ti ń ṣíralẹ̀ kó máa sá fún agbègbè àwọn obìnrin alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú sátani kó máa sá fún agbègbè àwọn obìnrin tó ti ní ẹ̀mí àìmọ́ tọpọlọ wọn ti dàrú tí wọn ní ọgbọ́n mọ́ wọn bá kó bá ìrìn àjò ayé rẹ bíbélì fi yé wa nínú Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá ó ní olè kì í wá bí kò sí láti jalè àwọn àjèjì obìnrin olè ni wọn.
ton ba di egbe wa ba yin je awon ajeji obirin panpe ni won ton ba mu e wa pa pa e to ba tete sasala ko lowo won gboro olohun o le ki wa bi ti lati jale ati lati parun aimoye awon kunrin ti won ti ko sinu panpe ajeji obirin ti won ti parun aimoye omo ologo okunrin to ti ko sinu panpe ajeji obirin to ti parun eyin okunrin e mo lorun e gboro jesu jesu ni emi wa ki won ki o le niye ani ki won ki o le niye lopo lopo ore mi inu jesu ni ye wa inu jesu ni iye aye raye wa pa so igbalare bi ola nitori adun ese adun to ni oro ninu adun tin ba yeyan je adun tin ran mo logo sorun apadi aimoye pastor ti adun beku fe ti gba ise ranse lowo biti samson to ti ran won sogbe wo pastor wo ga akorin to jokunrin to fe ko si panpe yi sumo olorun job so fun wa pe fara re sumo olorun iwo si ri alafia ni pe yi ni ire yo aba o ire wa ninu ke yan fara re sumo olorun ire wa nbe o ire wa nbe o yesu wa kale yi ani kale niye ni opo lopo ni pari oro mi luke 19 verse 10 gbo nitori omo eniyan de lati wa awon to nu kiri yesu feran re iwo na lo wa nitori egan lo se wa saye nitori egan lo se jiya tori egan lo se ku nitori egan lo se jinde ori ofe yi ma pada ni ko si adu kan nu ese emi na to wo yin mo ti fi gba kan ri ma se ife ku fe kiri ase ologo ni ni emi o mo o ma lo obirin kiri wo obirin kiri tẹ̀lé obìnrin kiri bóbìnrin ṣe nǹkan tí ó tọ́ lásìkò náà ó pa ìsàn jésù ló gbà mí jésù ló wò mí sàn jésù tó gbà mí ó ń wà wọ́n náà báyìí ó fẹ́ gba ìwọ náà aláàánú ni jésù olùgbàlà ni jésù olùwòsàn ni jésù olùdáàdè ni jésù jésù nìkan ni alágbára tó lè yọ ẹ́ kóno páńpẹ́ ìfẹ́kùfẹ́ tó ti máyé rẹ̀ jésù nìkan lolùgbàlà tó lè yọ ayé rẹ̀ kúrò nínú páńpẹ́ ìfẹ́kùfẹ́ tó ti mọ́pọnú ẹ kò sẹ́ni tó lè gbà ọ́ là àfi jésù gbọ́ ò láti wá àwọn tó nù kiri àti láti gbà wọ́n là kò ní gangan lọ́jọ́ ìgbàlà rẹ má sọ di ọ̀la fàyè ẹ fún jésù ọ̀la lè pẹ́ jù.